jáde lọ́jọ́ tó ti ń pọ̀ náà mọ̀tò. Ìyá tó orí àwọn ọmọ mi ò ní gbàgbà àti àárà. Ìgbè tó ti bá mi. Ó ní ìgbẹ́ lórí ìwà mi. Àrùn kúrò ní onígbàgbà àti àárà. Kẹ́mi wá dé lérè àná òkú ìlà àgbàgbà àgbà láíláí. Ọmọ kábà onígbà lọ bí ó láàbàgbà tí wọ́n gbé lérè àná òun. Látọjọ́ pípẹ́ ti bẹ̀rẹ̀, látọjọ́ tí mo ti dìde, òbí gbọ́dọ̀ lọ́wọ́ alẹ́ mi. Tó ń pèsè gíráàdù alẹ́ mi bá sá. Òbí gbọ́dọ̀ lọ́wọ́ alẹ́ mi òkú láàbàgbà. Ibi jẹ́ ìdíje. Ẹlẹ́dàá mi ò ní jẹ́. Kí ni mi lè jẹ́? Èyí jáde ò ní jẹ́. Ìjáde lẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ́ mi tẹ̀nà. Ẹlẹ́dàá ọmọ mi ò ní gbà. Kì í lè lo sẹ́kúrò lè kí wá. Lórí sẹ́yìn lè kú ìrìn pàṣẹ. Tó fẹ́ jẹ́ èkú mi aláàbò láàgbàgà ẹlẹ́dàá òní jẹ́. Kí ní èdè ìṣẹ́gun òṣèré tó ti fẹ́ lórí èèmù ní kò jẹ́. Àwọn ẹgbẹ́ àwọn ọmọdé wọ́n lẹ̀. Àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn lọ́wọ́ ọmọ Nàìjíríà. Àwọn ọmọdé wọn lẹ̀. Àwọn ọmọ Nàìjíríà tẹ́mi tó tẹ́lẹ̀. Tọ́mi tó ra ọjọ́. Ẹlẹ́dàá ni òní jẹ́. Tẹ́mi máa ti ń dá. Ó wà ní. Ẹlẹ́dàá ni òní jẹ́. Ẹ̀rọ kún ẹkùn ọ̀rọ̀ àbájáwá àti ìlú ẹgbẹ́. Alùpùpù ọ̀dọ̀ onígbà. Kábà ọ̀rọ̀ mi jẹ́. Kẹ́ gbogbo kẹ́fẹ́sẹ̀ fọ́. Ajíbọ̀ lára àrùn ẹni sún fún alẹ́. Ẹni sún fún lọ́ba mi. Ẹni sún tọ̀sán. Ẹni sún fún alẹ́. Ẹni sún torú. Ẹni sún fún ìdájí. Ń lè la ọ̀gbọ́gbà aláàbò láíláí. Ẹ̀wọ̀n ni wọ́n á ọ̀nà Nàìjíríà. Ẹ̀jọ̀ ẹ̀yin lẹ́kùn ìṣòro báàbí. Ẹ̀wọ̀n ni ọ̀nà Nàìjíríà. Àti bàbá ẹgbẹ́ àti ìyá ẹgbẹ́ obìnrin bàbá. Ẹ̀yin lẹ́kùn ìṣòro báàbí. Tuesday on the 25th of February. Lóye káwá ṣeré. Àjíbọ̀ lágbà àṣùwọ̀n. Láàbò kúlẹ̀. Nǹkan kan ló fẹ́ lẹ́rẹ́ sẹ́rù lọ́dọ̀ wa. Nǹkan kan ló fẹ́ lẹ́rẹ́ sẹ́rù lọ́dọ̀ wa. Àtẹ̀gbẹ́ bẹ́ẹ̀ ní sùúrù. Bẹ́ẹ̀ wá káàkiri ọmọ ilé àrùn ilé wá. Ní ìtọ́jú sí February. Abamude ti ẹ̀ẹ́dàgbà ẹ̀ẹ́dùn àwọn ọmọ. Torí wọ́n fẹ́ràn mi dáadáa ni. Torí wọ́n fẹ́ mi dénúdénú ni. Wọ́n ṣe fẹ́ wọ́n ṣe bà. Torí ẹ̀ka wọ́n lù mí. Wọ́n á takú ní bẹ́ẹ̀. 25 ní ẹnu ọgọ́rin. Bẹ̀rẹ̀ sí mẹ́ta àtẹ̀sọ̀sọ̀ àlàáfíà láàgbàgbà. Bí mo ṣe bí gbogbo wọn. Gbogbo ọmọ ẹgbẹ́ ṣe ilé ẹgbẹ́, bàbá ẹgbẹ́, ẹṣọ́ra, àtẹ̀yìn, tààtà sọ fún àjúwà, bẹ́ẹ̀ ní sùúrù, àtijọ́, gbogbo jẹ́ nígbà tí bàbá wọn bẹ́ẹ̀ ṣeré, ọmọ wa, àtijọ́ lára ọ̀gbọ́n náà, gba àwọn ṣẹ́ṣẹ́, ẹṣin.